happy, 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 oh. Happy birthday. Happy, happy, happy. Happy birthday. Lizzy baby, orekele wayi. Happy birthday. Upayemi mi Lizzy mama. Happy birthday. Elizabeth ayọ̀ wọn la bí mi ọ́. Happy birthday. Ayọ̀ wọn la bí mo bá ròde. Happy birthday. Ìyá Rasheedat òrékè. Happy birthday. Mọ́mí Adija baby. Happy birthday. Ìyá Zainab tó gbámúṣẹ́ o. Happy birthday. Mama Powers òrékè. Happy birthday. Lizzy, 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 Lizzy. Happy birthday. Lizzy, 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 Lizzy. Hairstylist tó gbámúṣẹ́. Happy birthday. Makeup artist tó kárí ayé o. Happy birthday. Níbi MV ló ti ń pa ọ́. Happy birthday. Maryland Elizabeth. Happy birthday. Aya owó labí. Happy birthday. Owó labí ló ní kí n kí ẹ pé. Happy birthday. Àwọn ìpínlẹ̀ Ọ̀gọ́sì mi ambassador. Ambassador Kúnlé Ọ̀gọ́sì ló ní kí n kí ẹ. Happy birthday. Maryland ní gbogbo wọn padà. Happy birthday. Alága ìbí, congratulations. Happy birthday. Happy, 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 happy o. Happy birthday. Rashida ló ní kí n kí ẹ. Happy birthday. Khadijat ló ní kí n kí ẹ. Happy birthday. Zainab baby ló ní kí mọ mi. Happy birthday. Muhammad Fawaz ó ń kí ẹ. Happy birthday. Atóríṣe tí ògbó fi lẹ. Happy birthday. Àfihàn makeup artist ni ẹ. Happy birthday. Níbi ẹ̀mí Maryland America. Happy birthday. Ambassador Kúnlé Ọ̀gọ́sì ló ń kí ẹ. Happy birthday. Ọkọ ẹ ló ní kí n kí ẹ sí. Happy birthday. Owó labí ibú owó mà ló ń kí ẹ. Happy birthday. Owó labí mà ń kí ẹ. Happy birthday. Owó labí ló ní kí n kí ẹ. Happy birthday. Lizzy mama, Lizzy baby. Happy birthday. Elizabeth ayọ̀ owó labí. Happy birthday. Aya Ìjẹ̀bú Òde Ajagbàlúrà. Happy birthday. Aya wọn níjẹ̀bú Òde Ajagbàlúrà. Happy birthday. Ṣèbí wọn lọmọ wọn ní Òkèné. Happy birthday. Òkèné nílé padà rẹ̀. Happy birthday. Happy, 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 happy o. Happy birthday. Eba. Lizzy baby. Lizzy baby mi. Upayemi. Upayemi. Ayọ̀wò labí. Ayọ̀wò labí. Ayọ̀wò Ọ̀gọ́sì. Lizzy baby. Lizzy yẹ. Upayemi. Ayọ̀wò labí. Atóríṣe tí ò gbọdọ̀ mú tẹ̀ lọ́mọ. Upayemi mi. Ọlọ́jọ́ ìbí máa wulẹ̀ máa rọra. Elizabeth. Ayọ̀wò labí. Owó labí ló ní kí ẹ o pẹ̀lú gbogbo DMV connection. Maryland ayé ambassador Kúnlé Ọ̀gọ́sì ló ń kí ẹ. Lizzy. Ológe lẹ́wà ẹni rí. Ìgbà ọdún fún ẹ. Ìṣẹ́jú kan ní. Lizzy baby. Lizzy baby mi. Upayemi. Upayemi. Ayọ̀wò labí. Àwọn ambassador Kúnlé Ọ̀gọ́sì ní òyìnbó. Ayọ̀wò labí mama Rashida o mama Khadija mi. Mama Zainab ìyá Fawaz makeup artist tó gbámúṣẹ́ ni. Maryland Elizabeth ní ayọ̀wò labí mi. Òyìnbó makeup artist àwọn Kúnlé Ọ̀gọ́sì mi. Èmi Prince Adéṣọ́ mo kí ẹ congratulation olóríire. Ọlọ́jọ́ ìbí o congratulation. Lizzy baby. Upayemi. Ayọ̀wò labí. Òrékèlè wà ní. Lizzy baby. Congratulations! Upayemi. Ayọ̀wò labí. Òrékèlè Happy wà ní. birthday!
Happy, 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 oh. Happy birthday